Òní lọ́jọ́ ìbí rẹ ó yá máa jó, òní lọ́jọ́ ìbí rẹ ọlọ́jọ́ ìbí múra mú jó. Saidatu Ọlọ́run lọ́kàn Àjọkẹ́ aya Alhaji Wasiu Àtàndá, aya wọn nílùú Ìgbàjà ní Mọ́ṣúárù. Bọ́mọ ẹni bá dára káwí kì í ṣe bíi ká fi ṣaya rárá. Saidatu Ọlọ́run lọ́kàn Àjọkẹ́ tèmi, ó kú oríire. Lọ́jọ́ tí mo ti mọ Ọlọ́run lọ́kàn Àjọkẹ́ ni mo ti mọ̀ pé lóríire lẹni tí mo ní, ló jẹ́ kí n bá wọn máa polongo ẹni ire lọ́jọ́ gbogbo. Ààfin Saidatu kúrò lẹ́ni àìmọ̀ lọ́jà àwọn olóríire. Bẹ́ẹ̀ làjànàkú rẹ̀ tún kọjá mo rí nǹkan fìrí láwùjọ àwọn òyìnbó oníke àtòní nǹkan àlòólé. Saidatu kọjá ẹni àárọ̀ tì sẹ́yìn. Jẹ́ kí n bá ọ délé ọkọ rẹ nígbàjà. Ìwọ láya Alhaji Wasiu Àtàndá, ẹ̀yin lọmọ ọ̀tún abẹ òsì abẹ kọlà, ẹ̀yin lọmọ ìkọlà tí kò mọ̀ yín ni yóò gbowó ìlà lọ́wọ́ ẹ̀yin. Ṣàmọ́ lábẹ́ gbowó niyín, ọmọ lábáńṣe, ẹ̀yin lọmọ àrídọ kínkí rọjú. A kì í nílé ọkọ má nílé bàbá. Ìwọ lọmọ Osogbo Oriki ìlú àsálà, ìlú àtẹ́wọ́gbẹja tí wọ́n ń pè látà ọjà lọ́sọ̀gbò Oriki. Osogbo Oriki àsálà onílẹ̀ obì, ọmọ ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀gà, ẹlẹ́gà ṣùṣù ní yàrá, ọmọ atẹ́nígbọlá, olódò ọdẹ, ọmọ ọ̀ṣun torí èjìgbàlà ìlẹ̀kẹ̀. Ó bá wọn lọ́rùn gígùn, ó torí idẹ wẹ́rẹ́, ó bá wọn lọ́wọ́ gbọgbọrọ. Ẹ̀yin lọmọ lárọ̀ òye tí ó ti ìpolédo nílẹ̀ lọ́sọ̀gbò. Ẹ̀yin lọmọ ògìdàn tí fodó ọdẹ fọ́ọ̀gùn. Ìrèmọ̀gún ọmọ àwísẹ̀ ní ọ́. Èṣúrú bàǹbà ni wọ́n ń jẹsùn lọ́sọ̀gbò, àkàrà bàǹbà ni wọ́n ń jẹsùn ní Ìjẹ̀ṣà. Ẹ̀yin lọmọ alátùpà mẹ́rìndínlógún tó wà lọ́sọ̀gbò Oriki. Ilé tí ó bá tàn fọ́ba á tàn fún jòyè, á tún tàn fún rúnmọlẹ̀. Ẹlẹ́bí fẹ́ bí rẹ̀ rírà o, ẹlẹ́bí fẹ́ bí rẹ̀ rírà. Àjọkẹ́ fẹ́ bí rẹ̀ hàn mí kí n lè bá ọ kí gbogbo wọn. Kíkú má pọ̀mọ́ rẹ̀ Abdulatifo, kàrún má ṣọmọ rẹ̀ Aisha. Kíkú má pọ̀mọ́ rẹ̀ Salimọ́ o, kàrún má ṣọmọ rẹ̀ Sàbíyá. Kíkú má pa Wàsílátù àti Sọ̀búrà. Ẹlẹ́bí fẹ́ bí rẹ̀ rírà o, ẹlẹ́bí fẹ́ bí rẹ̀ rírà. Àjọkẹ́ fẹ́ bí rẹ̀ hàn mí kí n lè bá ọ kí gbogbo wọn. Tó àrínilóde àbèrè, àrínilóde àbèrè. Bí wọ́n bá wá bi wọ́n pé ta ló kọrin ewì sétí rẹ̀, máa sọ fún wọn pé èmi Modinatu Adeyinka ló kọ kísà lọ́rọ̀.